ebere eyin eyan mi gege bi e ti mo pe koko idi ti a fi wa si ibile ni ni fun development community awon ijoba ni won ran wa si bi bayi se ki a bayin soro fun idagbasoke community ta wa yi ejo mo de fe ki gbogbo ale yoko kan ki a farabale gbogbo nkan ti mo ba bayin so leni mo fe ki ejo ke farabale ke gbo gbogbo e ki a le mulo le yoko kan tori gbogbo nkan ti oh my god, what is the meaning of all this ki gbogbo le proceed so fun fun community na ba ta wa ejo eja farabale. I'll be with you. Oh, God! What's the vegetable?